Ìròyìn á máa pọ̀ sí, ìdùnnú á máa pọ̀ sí, àwọn ọmọ á máa pọ̀ láàfin, ìfẹ́ ní á máa pọ̀ sí, olórí á máa pọ̀ sí. Ṣé inú bàbá rẹ̀ ni ó dẹ̀ kanlẹ̀? Ẹlẹ́ni ni ó kanlẹ̀. Ó dẹ̀ nìlú. Ẹ bá mi ṣe kábíyèsí fún bàbá. Kábíyèsí is the husband of my youth. I enjoy calling him that. God bless him for me. Huh? I'm still a youth. Mama used to run on me. So thank you so very much. Thank you. And know this that we love you. I would always say we go out.